Hello, ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ o. Ní gbogbo ibi tẹ́ ti ń wò mí tẹ́lẹ̀ tí ń gbọ́ mi. Lórí ètò tí mo wà yìí, ìkànnì yìí là ń pè ní Yorùbá Láṣà. Yorùbá Láṣà. Lórí ìkànnì yìí, mo máa ṣàlàyé, a máa tú àwọn òwe bíi méjì tàbí mẹ́ta lórí ìkànnì yìí bí àkókò bá ṣe wà fún mi sí. Bí àkókò bá ṣe wà fún mi sí, àwọn òwe wọ̀nyẹn tí a máa ṣàlàyé, a máa yànnàná ẹ̀. Màá yànnàná àwọn òwe wọ̀nyẹn. Kí ni àwọn nǹkan tó túmọ̀ sí tí agbára mi náà bá ṣe ká. Ní àwọn òwe tí à ń sọ wọ̀nyẹn, ó jẹ́ àwọn akọ́mọlẹ́kọ̀ọ́, akọ́niláṣà, akọ́ni ní ìṣe. Àwọn òwe kan wà tẹ́ pé tí wọ́n bá sọ, wọ́n fi ń kọ́yàn ní ìmọ́tótó ni. Èmi wọ́n fi ń fi ẹ̀rù sí ara ọmọdé, sí ara ọmọdé. A rí pé Yorùbá ní àkànlò èdè lóríṣiríṣi, àkànlò èdè, òwe, àwọn òwe lóríṣiríṣi nípele nípele. Ní orí ètò yìí, Yorùbá Láṣà ni lórí ìkànnì tí mo wà yìí. Orúkọ tèmi ò tí ì yí padà o. Olórí Abímbọ́lá. Àwọn òwe méjì tí a máa gbé yẹ̀wò ní àárọ̀ yìí, wọ́n jọra wọn díẹ̀. Wọ́n jọra wọn díẹ̀. Ṣùgbọ́n ìgbà wo la lè lò ó àti pé àwọn èèyàn wo nígbà mìíràn tí èèyàn bá ń ṣe nǹkan tí ò da, ìjọ́ tí ẹ mọ òwe tó ti ẹ lè lò, tó lè lò. Tàbí lọ́pọ̀ ìgbà míì náà wà tó jẹ́ pé ní tí ẹ bá fẹ́ sọ, èèyàn lè fẹ́ sọ̀rọ̀ ṣùgbọ́n kí ẹlòmíì wà níbẹ̀. Tó dẹ̀ ti rí pé kíní bó lo ṣe fẹ́, bó lo ṣe bí ìgbà tí àwọn fẹ́ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, èèyàn lè fi òwe sọ̀rọ̀. Èèyàn lè fi òwe sọ̀rọ̀. Irú ẹni tó bá jẹ́ ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire, bí èèyàn bí mẹ́wàá tàbí ogún tó bá wà lórí tábìlì yẹn, tó bá sọ fún ẹni tó jẹ́ ọmọ káàárọ̀ oòjíire, ó ti mọ̀ pé okay, nǹkan tó fẹ́ sọ lélẹ̀, ó máa wáyè láti wá rẹ̀. Ó ti mọ̀ wípé ní ó fi òwe bá òun sọ̀rọ̀ níbẹ̀ yẹn ni, ò lè sọ ní èdè tó jẹ́ pé oníkálukú máa gbọ́. A rí pé nínú èdè Yorùbá, nínú ọ̀rọ̀ Yorùbá, àṣà, ìṣe, ìwà, oúnjẹ wa, aṣọ wíwọ̀ wa, bí àwọn òde, bá ṣe ń ṣe àwọn òde. Ẹ rí pé lọ́lọ́kan-ò-jọ̀kan ni. Tó dẹ̀ jẹ́ pé ohun tó wuyì, ohun tó rẹwà ni. Tí a bá ń sọ, táwọn ọmọ wa gbọ́, tí a bá mú wọn lọ síbì kan tí wọ́n bá ń sọ Yorùbá, táwọn ọmọ yẹn náà lè gbọ́. Kì í ṣe pé ká mú àwọn ọmọ débì kan kó má ti ẹ mọ nǹkan tí wọ́n ń sọ. Kò dẹ̀ kí ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ìgbà kì í ṣe ẹ̀bi àwọn ọmọ bí ó bá ń ṣe ẹ̀bi àwọn tó jẹ́ òbí wọn. Tó jẹ́ òbí wọn. Láàárọ̀ yìí, òwe méjì tí màá sọ, ó jọra wọn bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́. Òwe àkọ́kọ́, wọ́n ní gbogbo igi ọ̀pẹ kọ́ ni onígbà ń gùn. Gbogbo igi ọ̀pẹ kọ́ ni onígbà ń gùn. Kí ni igi ọ̀pẹ? Igi ọ̀pẹ ni igi tí a rí pé tí wọ́n bá gbìn sí ó sì wà tí wọ́n bá tí ì gé gbogbo ẹ̀ tán torí àwọn tó ń talẹ̀ lóríṣiríṣi, wọ́n gba àwọn nǹkan àlùmọ́ọ́nì, gbogbo àwọn nǹkan iyebíye, àwọn igi wa wọ́n ti fẹ́ gé wọn tán. Àwọn ọmọ míì gan wọn mọ igi ọ̀pẹ. Igi ọ̀pẹ ni igi tí ó wà ní oko, ó dẹ̀ máa ń sábà ń ga, ó máa ń ga dáadáa. Ibẹ̀ ni orí igi ọ̀pẹ yẹn ni láti máa ń epo tẹ́ ń jẹ yẹn, epo tá ń jẹ nínú tí a fi ń ṣe ọbẹ̀, orí igi ọ̀pẹ ló ti wá. Ẹyìn, a rí pé lórí igi ọ̀pẹ yẹn, ó máa ń so èso ẹ̀, ó lè tó ìrìgìdì, ìyẹn là ń pè ní ẹyìn. Inú ẹyìn yẹn ni wọ́n á gbé lọ sí ibi tí wọ́n ti ń ṣe epo. Tí wọ́n á gbé lọ sí ẹ̀kù níbi tí wọ́n ti ń ṣe epo. Wọ́n á fọ̀. Nínú ẹ̀, a máa rí làgìdì nínú igi ọ̀pẹ yẹn kan náà ni o. Inú ẹ̀ ìgbálẹ̀ tí wọ́n fi ń gbálẹ̀, inú ẹ̀ la ti ń rí.
ìgbàgbó tí wọ́n fi máa ń dáná, àwọn ìyá wa, àwọn bàbá wa tó máa fẹ́ sunṣu lóko, wọ́n á lo igi ìgbàgbó yìí. Ó tètè máa ń jó fúyúfúyú nítorí pé kò lẹ́mìí, kò dàbí igi gangan. Inú ẹ̀ ni wọ́n ti ń rí. Inú ẹ̀ ni wọ́n ti, ó ti ní kinní kan tó ti máa ń rí ìkẹ̀tẹ́, torí èdè mọ̀ pé èdè àdúgbò náà ti yàtọ̀. Ìkẹ̀tẹ́ làwa máa ń pè lọ́dọ̀ wa lọ́hùn, tó yẹ pé ní ìsàlẹ̀ epo tó ń bá ṣe tán, àwọn míì máa ń fẹ́ràn láti fi sórí iṣu tó ń bá ń jẹ iṣu. Ìyẹn ní igi ọ̀pẹ. Ṣé rí igi ọ̀pẹ? Ẹ wo adúrú nǹkan tí mo ti kà ń bẹ̀. Wọ́n wá ní pé kì í ṣe gbogbo igi ọ̀pẹ ni onígbà máa ń gùn. Kí ni ìgbà? Ìgbà ni kinní náà wọ́n á ti ṣe rúgúdú bí okùn. Wọ́n á ṣe ní bí ó máa rí rogodo. Bí ìgbà tí wọ́n bá ju ẹ̀gbà ọrùn sílẹ̀ ṣùgbọ́n tó tóbi. Wọ́n ti máa ṣe, ó máa rí tipiri gan. Ìyẹn ni àwọn tó ń gun àwọn igi ni wọ́n máa ń lò láti fi gun igi. Wọ́n á fi sí àárín wọn. Wọ́n á fi sínú igi yẹn. Wọ́n á so, àwọn náà á wọ ibẹ̀. So bí wọ́n ṣe ń fi sínú igi, bẹ́ẹ̀ náà ni wọ́n máa gun òkè. Wọ́n máa ṣe máa gbẹ́sẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Wọ́n á ti máa fà, wọ́n á ti máa gbé. Ní Yorùbá fi sọ pé ẹ rí pé ìgbà ni wọ́n fi ń gun igi ọ̀pẹ. Ó lè má jẹ́ igi ọ̀pẹ nìkan, ó lè jẹ́ àwọn igi míì. Ṣùgbọ́n kí wọ́n sọ wípé gbogbo igi ọ̀pẹ kọ́ ni onígbà ń gùn. Kí ló wá túmọ̀ sí? Ó túmọ̀ sí pé kì í ṣe gbogbo igi ni onígbà lè gùn. Kì í ṣe gbogbo igi ọ̀pẹ. Igi míì wà tó jẹ́ pé akọni kò nílò láti gùn. Kí ló fẹ́ gùn fún? Àwọn igi kan ní ìdí wa náà tó jẹ́ pé ní wọn kì í gùn nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé èèwọ̀ ni. Tó bá dọjọ́ iwájú á ti máa débẹ̀ yẹn náà, tó jẹ́ pé àwọn igi kan wà tí wọn kì í gùn. Tí wọ́n bá sọ bẹ́ẹ̀ fún yàn, á jẹ́ wípé ní ó ń ṣe àwọn nǹkan kan tí ò yẹ kó ṣe. Wọ́n pé Délání, gbogbo igi ọ̀pẹ kọ́ ni onígbà ń gùn. Wọ́n sọ fún ẹ pé kó kúrò ní nǹkan, kó jáwọ́ kúrò nínú nǹkan tó ń ṣe yẹn. Bóyá ẹni tó fẹ́ràn obìnrin, ọ̀pọ̀ ìgbà wọ́n sábà máa ń lò fún àwọn tó bá fẹ́ràn, tó kúndùn obìnrin, tó jẹ́ pé ní tó bá lè róbìnrin báyìí àfi tó bá gba èrò nídìí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló dẹ̀ ti rí ikú nínú irú nǹkan báyìí. Ẹlòmíì wà tó jẹ́ pé wọ́n fi ṣe páńpẹ́ fún ni ṣùgbọ́n tí ò ní mọ̀. Ìyẹn àwọn baálé, àwọn ọkùnrin, àwọn òǹsọ̀rọ̀ ọkùnrin tó ṣẹ̀ ń bọ̀, tó jẹ́ pé olójú kò mú òòlọ ni wọ́n. Tó máa fi lè rí obìnrin báyìí, kò sí ni wọ́n ṣàfẹ́ gba aṣọ lára ẹ̀. Ni àwọn àgbà fi máa ń lo òwe yẹn láti fi kọ́ wọn lẹ́kọ̀ọ́, láti fi ṣí wọn létí wípé gbogbo igi ọ̀pẹ kọ́ ni onígbà ń gùn. Obìnrin tó rí yẹn fi sílẹ̀. Ẹlẹ́jọ́ ọjọ́ rẹ̀ lásán lẹ́jọ́ máa sọ̀rọ̀, àmọ́ kò yẹ kó súnmọ́ débi tí wàá gbaṣọ lára ẹ̀. Ni wọ́n fi òwe tó jẹ́ pé ẹ rí pé nínú òwe yẹn, òwe tó kọ́yàn lẹ́kọ̀ọ́ ni. Òwe tó ń ṣíni ní etí ni. Òwe kejì, wọ́n tún sọ wípé ìjímèrè ṣọ́ igi gùn kó má bàa gun igi aládìí. Ìjímèrè, ìyẹn ni ọ̀bọ. Ẹ rí pé ní tó ń tọ́ gúngún, tó bó ṣe ń tọ́ yẹn, àwọn igi kan wà tó jẹ́ pé ní bí ẹ̀gún, tàbí ká sọ wípé bí igi tó jẹ́ pé ní bóyá bí igi tó ń so rọ́bà tí èèyàn lè fi táwọn òyìnbó ń pè ní gum. Ǹjẹ́ tó bá ṣe bẹ́ẹ̀ yẹn ń gùn gbù, tó ti bọ́ sórí igi kan gbù, tó ti bọ́ sí mi gbù, ẹ rí i pé ní ó máa ṣera ẹ̀ léṣe. Ó máa farapa nítorí pé àwọn igi tó ń gùn wọ̀nyẹn kò mọ èyí tí òun ṣe aládìí ń bẹ̀, débi wípé ní ó ṣà ń gùn tiẹ̀ ní gbùrù. Ó ti débò míì gbùrù. Ó ti bọ́ sórí igi míì. Yorùbá fi ń sọ wípé ní ìjímèrè ṣọ́gi gùn kó má bàa gun igi aládìí. Kó má bàa gun igi aládìí, kó má jẹ́ wípé ní èyí tó bá máa gùn yìí, ìpalára wà ń bẹ̀. Ìpalára gidi wà ń bẹ̀. Kó má bàa di wípé ní wọ́n ti já ewé jókòó jẹ́. Nígbà tí èèyàn bá ti ní ìpalára, tí èèyàn ò lè tẹ̀síwájú mọ́, bóyá ibi tó ti ń ṣiṣẹ́, tó ti lọ ṣe nǹkan tí ò dá síbẹ̀, tó jẹ́ pé gbogbo àwọn èèyàn ló ń bà lé tètè. Tó nípalára, a rí pé ìrìn àjò irú ẹni bẹ́ẹ̀ ó ti dùn ká má sọ̀kan yòókù.
a rí pé irú ìrìn àjò bẹ́ẹ̀ òun gan wọn máa sọ pé wọ́n dẹ̀ sọ fún un wọ́n dẹ̀ sọ fún un ni àwọn àgbà àwọn òbí tó bí wa náà fi máa sábà ń fi òwe bá wa sọ̀rọ̀ pé nǹkan tó ń ṣe yìí jáwọ́ ń bẹ̀ kó má bàa di àbámọ̀ jáwọ́ ń bẹ̀ kó má bàa di àbámọ̀ lọ́pọ̀ ìgbà kì í ṣe pé lórí obìnrin nìkan tàbí ọkùnrin tó kúndùn obìnrin ṣùgbọ́n ìwà kíwà tí wọ́n bá ti ń wù tó wọ́n sọ pé ìwà yìí kò dáa jáwọ́ ń bẹ̀ ẹ mú jáde nínú àwọn ẹrù tá a bá dì ẹ jẹ́ ká yọ bó ṣe ń báyàn sọ̀rọ̀ ni wọ́n pé bó ṣe ń ṣe yìí ò dáa ẹ jẹ́ ká mú kúrò ẹ jẹ́ ká mọ̀ wípé ní téèyàn méjì mẹ́ta bá ti ń sọ fún yàn ní nǹkan kan kéèyàn náà kó yá tètè yí padà ni kò sí béèyàn ṣe le tó kò sí bọ́mọ ṣe le tó jẹ́ pé tó ń bá ń bá sọ̀rọ̀ tó ń bá ń sọ̀rọ̀ tútù fún tó ń fi àwọn ẹ̀kọ́ bí wọ́n ṣe ń gbé àwọn ẹ̀kọ́ á gbé wọn jókòó a máa ṣàlàyé fún wọn pé rárá ọ̀nà tó ń rìn kò tẹ́ mi lọ́rùn mo fẹ́ kó kúrò nínú ẹ̀ mo fẹ́ kó jáwọ́ bóyá àwọn ọmọ kan ló ń bá rìn tẹ́lẹ̀ tí mo pé ní tí ò bá tètè padà kì í ṣe nǹkan tí èèyàn ń wí sí èèyàn máa wí tó bá yá ẹ fà wọ́n ẹ fi òwe bá wọn sọ̀rọ̀ ẹ pè wọ́n jókòó ẹ bá wọn sọ̀rọ̀ ẹ yànnàná òwe yẹn fún wọn ẹ bá wọn sọ̀rọ̀ ní àwọn òwe wọn yá rí i pé ní láti ayébáyé ó dẹ̀ jẹ́ àwọn nǹkan tó jẹ́ pé ó wúlò tó jẹ́ pé ní tíyàn bá dẹ̀ lè ṣe é ta gbọ́ràn ẹ rí i pé ibi gíga láàyè irú àwọn ọmọ bẹ́ẹ̀ ibi gíga ní ààyè irú àwọn ọmọ bẹ́ẹ̀ Olúwa ràn wá lọ́wọ́ ẹ má jò sú wa kò ní rẹ̀ wá wa òbí pàápàá jùlọ àwa obìnrin ẹ jẹ́ ká máa bá wọn sọ̀rọ̀ láwùjọ ẹ jẹ́ ká mọ bá a ṣe ń hùwà nílé lóko lẹ́yìn odi Olúwa ràn wá lọ́wọ́ kó tó nísìn a máa fèyí ṣe lọ a máa padà láìpẹ́ ire o.